Power nìyẹn agbára. Ẹ̀gbọ́n lánìyẹn champion all time. Ẹ̀gbọ́n ti nà yẹn pa nílẹ̀ yìí wọ́n gbà wọ́ọ̀dù wọ́n tún lọ sókè òkun. Wọ́n tún lù yẹn pa bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tún káwọ́ọ̀dù wálé. Ẹ̀gbọ́n àwọn eléyìí agbára pọ̀. Bó ṣe wà yẹn tó bá dénú ilé ẹ̀gbọ́n wà bá oríṣiríṣi àwọn ọ̀dù tó ẹgbẹ́ ẹ̀gbọ́n ti nà yẹn pa. Wọ́n nà yẹn pa nílẹ̀ yìí wọ́n tún lọ sókè òkun wọ́n tún nà yẹn pa wọ́n tún gbà wọ́ọ̀dù wálé. Power ẹ̀gbọ́n nìyẹn. Power eléyìí dáhùn wéyìn lélẹ̀ yà rẹ̀. Power eléyìí máa nà kúrúbọ ẹnu ẹ̀ mọ́. Bí ẹ̀rọ ẹgbẹ́ mi kì í fẹ́ fi mo ṣe tó wọn bí ẹ̀rọ mi kì í fẹ́ ṣe gbìyànjá àdèmí kì í fẹ́ jà ní òun. Ṣé káwá lọ mú ọba àwọn ìjà ní ìsìn àwọn kúkúrè. Bọ́nà mọ̀ tí mi ò mọ àjà lọ́wọ́ báyìí. Ọ̀rẹ́ ti yé mi. Ṣúgà jáde. Gbàgbé ẹlẹ́sọ̀ eré àná o. So Power tẹ̀tí mọ́ ròyìn fún mi láti jẹ ọjọ́ ìlélẹ̀ bó ti ẹ̀ gbé ẹ̀kan tó rú gàgà kan ni. Pọ̀ síbẹ̀. Mo mọ̀ wá rí fún èdè sọ̀nù ilé náà. Wo mo lẹ́gbẹ̀ẹ́ kan ládùúgbò àjàkúsì yóò ná pa. Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ Yóò ná pa gbàgbé. Mo ń jẹ́ tẹ́nìyẹn yóò ná pa. Yóò pa bàyí lè. Ìtẹ̀gbẹ́ tó wú kan. Mo tó wá sọ yẹn mo mọ̀ pé ẹ̀gbọ́n báyìí wọ́n bízì. Wọ́n ní láì dá wa lò. Ọ̀ní tẹ̀mí á padà wá rí wọn. Lórí jàkúsì tó wá sọ yẹn. Màá mi sọ pé ẹ̀gbọ́n kọ́ lẹ́nu. Jàkúsì ò ná pa. Láàrin ìṣẹ́jú kan jàkúsì ò ná pa. Èmi àdìdì wà bẹ́ẹ̀gbọ́n sọ̀rọ̀ sẹ́. Kò sí wàhálà. Ẹ̀gbọ́n lá Power agbára Ṣúgà jà ó ti bónu gan ó lóun fẹ́ bá yín jà Ṣúgà jẹ́ tó fẹ́ bá fà lélẹ̀ yìí. Eléyìí ló fẹ́ bá mi jà tó fẹ́ kú ni. Bàbá mi èmi ò lè bá yín jà mú èmi kan tó hèlì pé pé ọmọ ológo lẹ́yìn jẹ́ o bàbá ìgbà yẹn 1 million bàbá mi. Ó tiẹ̀ mo ti fẹ́ wá rí ilé náà tẹ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó lọ́rọ̀ kan báyẹn tó fẹ́ lọ́kàn mi mo dẹ̀ jẹ́rìí ẹni tó yẹ pé champion of all time tó yẹ pé Jamitan kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ ti ń pọ̀ jù. Mi ò sọ̀rọ̀ púpọ̀ bàbá yìí ló lọ jánu fẹ́mi pé yẹn kan jàkúsì àbí mọ́mọ́dù ló tiẹ̀ pé níbì kan alágbára oko pé yóò sáré ṣe bẹ́ẹ̀ fẹ́ yìn pé ẹ̀yin ló sáré fi yìn pa. Ó dẹ̀ ṣú ọ̀fun. Alágbára kan wà tó máa bẹ́ mi jà. Jàkúsì ìbàrẹ̀ 1 million. Ó máa jẹ́jú yín gẹ̀rú gbẹ́jú yín tó fresh yóò máa bàjẹ́. Ojú tèmi. Power náà. Ok mo fẹ́ bàjà ibo ló wà. Kò sí wàhálà ẹja dé. Mo fẹ́ bàjà. Ẹja máa lọ. Ó di training ground mo ti ń bọ̀ jẹ́ kí n wọlé kí n change aṣọ mi. Kò sí wàhálà èmi náà máa yálé. Ó yá pàdé mi màá wá bàjà màá bàjà tán máa bójú ẹ jẹ. Ó yá bàbá. Ó yá ẹja lọ. Ẹja ń béèrè jàkúsì ní jàre. Àkúsì kankan wọ́n lálejò ni. Jàkúsì la fẹ́ rí bá wa pé jàkúsì jáde jàkúsì yẹn gẹ́gẹ́ bí kò wá fún mi. Ṣé kí n bá yín jí wọn ni? Jí jàkúsì fún mi jàkúsì gẹ́gẹ́ la fẹ́ rí mi ẹ̀ ń fẹ́ mi ṣeré. Ẹ jẹ tẹ. Òní ni wàá mọ fíìmù. Ẹ máa jẹ gbogbo jíjí tó fà yìí. Ebi ṣe tó ẹ tó máa ṣe. Ọmọ yà wọ́ọ̀dù tí mo ti gbà. Wọ́n ti lọ jí. Ẹ máa gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé bó lọ jí yẹn? Ọmọ ìyá a máa lọ. Lọ́bù, a lọ ẹni ìwé ẹ̀. Ṣé o náà lè jí yẹn? Bẹ́ẹ̀ni, pásítọ̀ jí wọn yẹn. Dábàá jí wọn bẹ́ẹ̀ wọ́n ní jí. Tábà bẹ́ẹ̀ wọ́n lè jí. Tẹ́ẹ̀bà kó dóbó wọn ní jí. Wọ́n ti wá jí báyìí. Jàkúsì bàbá náà bá wọn. Wọ́n lè ń béèrè ni. Nígbà tí ìròyìn yín kàn wà ní ara nílùú ibi tá a wà pé ẹnìkan wà tí ń jẹ́ Jàkúsì o pé èèyàn gidi ni o pé kò sí nǹkan tí èèyàn bá dọ́dọ̀ rẹ̀ tí ò ń ṣe fún yan làwọn náà bá ní ká wá fi ẹ̀mí ìmoore hàn pé kí a ti fẹ́ mọ́ ọ lọ. Padà jọ kí ló ṣẹlẹ̀ Jàkúsì máa ń nọ́mbà wọn. Aláyé mo mọ̀ rí street ní olóhùn fáwọn òun lè nẹ́ni tí òun lè nẹ́ni bọ̀dì pa púpọ̀ máa ná Jàkúsì pa láàrin ìṣẹ́jú ẹ wá débi wá. Ẹ má dá lóhùn o èmi ẹ̀ dá ń fodó jí èmi sọ pé.